ẹ bá mi pè é jáde. Ijapa. ẹ bá mi pè é jáde. Ijapa. ọkọ yan níbo. Ijapa. ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Ijapa. ọkọ yan níbo. Ijapa. ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Ijapa. tẹ́ bá fẹ́ kẹ́kọ̀ọ́ o. Ijapa. èdè Yorùbá. Ijapa. àṣà Yorùbá. Ijapa. Erin ti wú kí o, Erin ti wú kí o. Ẹ má lọ kọ́, ẹ má lọ kọ́. Hello. Hello. Ní ìgbà kan ìlú kan wà tó ń jẹ́ ìlú Ayépé tẹ́ránkó tènìyàn ló ń gbé inú ìlú yìí. A rí erin lákàtàbú tó ń dà lúrú bó ṣe ń dọmọdé láàmú ló ń da àgbà láàmú. Ìdààmú erin yìí kò yọ tó bá ti joyè sílẹ̀. Lọ́jọ́ kan erin wọ àárín ọjà ó sì bẹ̀rẹ̀ sí ní dọjà rú. Erin mà ti wọ̀lú ẹ̀yin ará ọjà erin wọ̀lú o erin ti wọ̀lú o. Erin ní ní sọ̀dọ̀. Ní òwúrọ̀ ọjọ́ kejì àwọn olóyè ti péjú pésẹ̀ sáàfin ọba. Olóyè ọ̀tún olóyè òsì tí í ṣe ìjàpá balógun àti ìyálóde. Bí kábíyèsí ṣe jáde láti inú ìyẹ̀wù rẹ̀ ni gbogbo wọn ṣe kábíyèsí o. Ẹ̀yin ìjòyè ìlú Ayépé ṣé bá ṣe wá ranjú sílẹ̀ rèé tí tàlùbọ̀ fi kó wọ̀. Ṣé bẹ́yìn àgbà náà lẹ wípé igi kókóró mọ́gòó ni lójú àtòkèrè láti wò. Ṣé bá ṣe wá máa wò rèé tá ò ní ṣe nǹkan kan sọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀. Sódìgbà tí erin bá tó túlù mọ́ wa lórí àbódìgbà tó bá tó pa gbogbo wa tán kọ̀ọ̀kan kó tó dìgbà mò ń tó àṣẹ. Kò bàjẹ́ láyé Olúgbọ́n o bẹ́ẹ̀ sì ni ò bàjẹ́ láyé Àrẹ̀sà kò sì bàjẹ́ láyé Ọ̀wáràngún Àga kò gbọ́dọ̀ bàjẹ́ láyé tèmi ọba Adékanyè tìlú Ayépé yìí o bí kò ṣe wá ní bàjẹ́ ó dọwọ́ gbogbo ẹ̀yin ìjòyè o ẹ̀yin ìjòyè ìlú Ayépé ẹ̀ ń sùn jù. Kábíyèsí o kábíyèsí o kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ káàtẹ́ ó pẹ́ lẹ́nu kán ni kése ọba jẹ̀kọ́ pẹ́. Kábíyèsí ṣé bí wọ́n nítorí ká má bàa jìyà ni a ṣe ń yá má jìyà lọ́fà kí wàá ló dé táwọn ènìyàn tó ya àwòdì tí kò ní lè dágbádìyẹ. Ṣé bí torí tókù bá dé láṣẹ ní balógun ogun tí wàá dé báyìí o. Kábíyèsí ẹ síkò fún balógun kó lọ kojú erin lákàtàbú. Ọ̀tún ó mà gbọ́ ó kódà ó fẹnu ọ̀rá pọ̀ sí mi ni wọ́n fi joyè àwòdì tí ò lè dádì ẹgbẹ́. Èmi ọ̀gbẹ́ èkùnlé mọ iye odù tó wù lójú fa. Èmi ọ̀gbẹ́nu òkè fáàgùn mọ́ fáàgùn tẹ́nu mi ò wálẹ̀ mọ́.
àmọ́ ṣá o kì í ṣẹ̀bi rẹ̀ bíbọ́ ọmọ ọlọ́mọ là á ránṣẹ́ ẹdẹ tòrútòrú ó ṣe mú kánú àwọn mọ̀lẹ́bí rẹ̀ kan lọ bá erin jà nínú igbó. ẹbí táwa ni o ìwọ tí mo lérò pé ó ní kí wọ́n sígun fún ọ kíá kí o lè ṣe bí àwọn bàbá rẹ ti ṣe. bó mo bá tiẹ̀ ẹjọ́ ṣòkòtò wá tiẹ̀ ẹjọ́ kíjìpá àṣọlẹ̀ ọkùnrin lásánlàsẹ̀ ni ọ́. tí ọ. ọ̀tún oríire ò dán fọ́rọ̀ tó tẹnu ẹ jáde o. orí tirẹ̀ kan bàjẹ́ orí rẹ̀ bàjẹ́. ẹgbẹ́nu dákẹ́ jàre. kábẹ́sẹ̀ fílẹ̀ orí rẹ̀ bàjẹ́ ni. gbẹ́nu dákẹ́ ṣé níwájú mi náà lẹ ti ń gbọ̀rọ̀ bí ẹni gbàgbọ́ ọtí ṣé n tó wá kàn ní ká máa bára wa jà ni. a ní àjẹkùrú ọ̀nà kó tán láwo ẹ tún gbẹrú ẹ̀ sáwo. kábíyèsí ẹ dákun ẹ mọ́ bínú o jàre ẹ mọ́ dá àwọn àgbáyé aláìmọ̀kan wọ̀nyí lóhùn. ohun tí èmi ní lérò ni wípé ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀ o àti wípé ìsìn wo ìkorò wo ohun tó bá dìjọ wò báyìí gígùn ní gún èmi ò bá dá lábàá pé ká rán àwọn ìjòyè lọ bá erin o kí wọ́n lọ bá wa bí léèrè nǹkan tí ń fẹ́ gan-an àbí kí lẹ́ni mo ti wí. ó kàrè láì ìyálóde ọ̀rọ̀ ọlọ́pọlọ ló sọ ọ̀rọ̀ onílàákàyè ló sọ yìí. ó ti dáa náà nù bí sì ò bá pẹ́ ní ẹnìkan ìpẹ́sẹ́ ẹ ṣètò ìgbìmọ̀ àwọn tí ó lọ bá erin kẹ́ ẹ bá wa bẹ́ẹ̀ ẹ bá wa pẹ̀tù sí nínú kẹ́ ẹ béèrè pé kí ló fẹ́ tí òfin ní yọ wá lẹ́nu mọ́ lù yìí. a rí ìyálóde balógun àti òsì tí wọ́n ń lọ bá erin nínú igbó wọ́n kó iṣu àti ọ̀pọ̀lọpọ̀ ohun tí ẹnu ń jẹ lọ́wọ́ fún erin. erin lákàtàbú ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó mi jù mi gbogbo òlú kìjikìji àjànàkú gbéra ńlẹ̀ òdìdé ọba ló rán wa sí ọ. èmi ló dé o ṣé oògùn lè wọ́n kú jọ mí ni àbí èmi lè fẹ́ gan-an lọ́wọ́ mi. erin lákàtàbú àjànàkú kọjá ohun àyàdáyòbẹ́ sí irin tó yọ lókèrè tí gbogbo ìlú fọ́nká tí gbogbo ìgbẹ́ pa lọ́lọ́. ọba ìlú Ayépé ló ní a kí ọ ọba ìlú Ayépé ló ní a kó gbogbo ń tẹnu ń jẹ ìwá fún ọ ó ní o máa fi sára rin dín ó ní o máa fi dán láwọ̀ ni ó ní o máa fi jọ̀lọ̀ bí ẹ̀yìn ayan. wọ́n ní kí á kí yín kí á sì bẹ̀ yín wọ́n ní kí á béèrè ohun tí ó fà á tí ẹ fi ń bínú sí wa àti ohun tí ẹ fẹ́ gbà lọ́wọ́ ìlú gan-an. àwọn ọkùnrin ò lè roko bẹ́ẹ̀ àwọn obìnrin ò sì lè rodò nítorí ìbẹ̀rù bójó. ẹ jọ̀wọ́ gbogbo ohun tí ẹ bá ń fẹ́ ni kí ẹ sọ fún wa a ó ṣe bí ẹ ti fẹ́. ọba ìlú Ayépé ló ní kí ẹ wọ́n bi mí léèrè ohun tí mò ń fẹ́ gan-an ṣé ẹ ó sì ṣe é bí mo bá sọ ohun tí mo fẹ́. a ó ṣe bàbá. a ó ṣe fún yín bàbá erin lákàtàbù kí lùwọ́sà ti tùbà kó ti tù sẹ́ni. òbúrú ẹ̀yin ìjòyè aláìdá ènìyàn ní ẹ̀yà aláìlú yìí bí mo ṣe tóbi tó tí mo lágbára tó ṣé ó yẹ kí ẹ fi èèyàn tí kò lágbára tó mi jọba lé mi lórí ohun tó ń bí mi nínú gan-an mo fẹ́ ipò ọba ìlú Ayépé. ẹ má bínú bàbá o ẹ má bínú o erin lákàtàbú kò burú ẹni tó bá rán ní iṣẹ́ là á bẹ̀rù àìbẹ̀rù ẹ tá a jẹ fún a lọ lè jíṣẹ́ fún ọba ìlú Ayépé bẹ́ẹ̀ ó sì wá fún yín lábọ̀ láìpẹ́ ẹ ṣeun bàbá o adúpẹ́ pé òkun. gbogbo wọn gbẹ̀yìn dà láti lọ jíṣẹ́ fún kábíyèsí ọba ìlú Ayépé ní ààfin ọba ìlú Ayépé àwọn ìgbìmọ̀ tí a rán lọ bá erin jábò fún ọba ìlú Ayépé bí wọ́n ti ń jábò tán ní gbogbo wọn gba ilé wọn lọ ṣùgbọ́n olóyè òsì tí í ṣe Ìjàpá rọsẹ̀ láti bá kábíyèsí ṣe ìpàdé ìdákọ́ńkọ́ níbi tí ọba ti ń ronú. ṣé bí wọ́n sì wá forí àpèrè àwọn bàbá mi lẹ́rìí irú ẹ̀gbin ńlá wo ló gùn mí Elédùmarè ọba òkè ọ̀rọ̀ rẹ o ojú ò mọ̀ gbọ́dọ̀ tì mí. kábíyèsí o ọ̀rọ̀ kan ló sọ sí mi lọ́kàn tí mo ní kí n fi tó yín létí ẹ fi erin sílẹ̀ fún mi kí n dá sẹ̀ríà fún erin báwo ó kéré nínú àwọn tí mo ti dá sẹ̀ríà fún kábíyèsí ẹ ń fojú kéré mi nínú ìlú yìí kábíyèsí ìyẹn àgbà náà lẹ máa ń pa lówe pé fírígbọ́n ò sílẹ̀kùn o ẹni tó bá mú kọ́kọ́rọ́ lọ́wọ́ ló máa wọlé ṣe rí kọ́kọ́rọ́ erin lákàtàbú owó èmi Ìjàpá ló wà owó èmi Ìjàpá tí ìrókò ọkọ̀ yẹn níbo gan-an ló wà. ó káre láì Ìjàpá tìrókò ọkọ̀ yán níbo bẹ́ẹ̀ tí ẹ rí mo jẹ́rìí ẹ àmọ́ ṣá o
bóun tó sọ ìbá lọ rí bẹ́ẹ̀ tó ṣeé ṣe pẹ́rẹ́ Ìjàpá wọ́n mọ̀ dá ọ lọ́lá lọ́pọ̀lọpọ̀ o Ìjàpá ó káre tètè lọ ṣe gbogbo ohun tó bá yẹ kó o ṣe tètè lọ gbé gbogbo ìgbésẹ̀. ní òwúrọ̀ ọjọ́ keje Ìjàpá mórí lé ọ̀nà ilé Erin lẹ́yìn odi ìlú tìlù tìfọn láti lọ mú Erin wá sáàfin. Ìjàpá ti kó ọ̀pọ̀lọpọ̀ àkàrà olóyin mọ́mọ́ tí wọ́n fi oyin dín láti fi fa ojú Erin mọ́ra nígbà tó bá dọ́dọ̀ Erin. bí wọ́n ṣe ń lọ ní Ìjàpá ń kọrin tí àwọn elégbè àti onílù sì ń tọ̀ ọ́ lẹ́yìn. a ó mẹ́rì ìjọba. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ a lẹ̀. ó mẹ́rì ìjọba. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀. Erin olú igbó. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀. Erin olú lọ́dọ̀. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀. akíkanjú lè rí. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀. alágbára lè rí. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀. Erin lọ́ba kan o. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀. a ó mẹ́rì ìjọba. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀. Erin tó dádé owó. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀. Erin tó wẹ̀wù oyè. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀. Erin lọ́ba kan o. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀. Erin lọ́ba kan o. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀. a ó mẹ́rì ìjọba. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ a ó lẹ̀. mẹ́rì ìjọba. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀. Erin tó dádé owó. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀. Erin lọ́ba kan o. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀. Erin lọ́ba kan o. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀. ní kété tí Ìjàpá dé ìtòsí ilé Erin ó bẹ̀rẹ̀ sí ní kì í ní gbèjégbèjọ kí orí Erin lè wú. Erin lákàtàbú ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbọ́ kìjikìji. Ọlọ́lá olóyè olóríire oní láàrin ẹranko ó tún gbayì láàrin ènìyàn. Àjànàkú kọjá àwọn orí nǹkan fìrí. bàbá rẹ́rìn kásọpá rẹ́rìn. àwa ìlú ti rọba wa lóyè a ní ó yẹ kí ọba lè to eyín Erin fọn. gbogbo wa sì ti fi wọn sọ̀kan pé kò sẹ́lòmíràn tó lè fẹ̀yìn Erin bí kì í jẹ Erin fúnra rẹ̀. ìdí rèé tí a fi wá bá ọ tìlù tìfọn. gbogbo wa pátá láti foríkorí a sì ti fi kùn lukùn pé ẹ̀yin gan lọ́ba ìlú Ayépé tọ́ sí. àwa ìjòyè ti fẹnu kò pé ẹ̀yin gan lọ́ba kàn. Erin lọ́ba kàn. Erin lákàtàbú ìwọ lọ́ba kàn. Erin lákàtàbú ìwọ lọ́ba kàn. Ìjàpá èmi lẹyẹ sí tó bọ̀ yìí inú mi dùn o àkàrà olóyin yìí mà dùn gan ni o. ìyẹn ni pé gbogbo ìlú ti gbà pé èmi gan ni alágbára àti olólò jùlọ ní ìlú yìí. mo ṣe tán láti tẹ̀lé ẹ lọ fún mi ní àkàrà olóyin mọ́mọ́ yìí sí ká máa lọ. Ìjàpá túbọ̀ fún Erin ní àkàrà wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lọ. bí wọ́n ṣe ń lọ lọ́nà ní Ìjàpá tún mú orin bọnu tí àwọn elégbè àti onílù sì ń tọ̀ ọ́ lẹ́yìn pẹ̀lú tí Erin náà sì ń fẹsẹ̀ rajò. a ó mẹ́rì ìjọba. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ a ó lẹ̀. mẹ́rì ìjọba. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀. Erin olú igbó. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀. Erin olú lọ́dọ̀. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀. akíkanjú lè rí. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀. alágbára lè rí. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀. Erin lọ́ba kan o. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀. tí Ìjàpá bá tún ti rí i wípé Erin ti jó lọ́rìn bí òkòtó Ìjàpá yóò tún pàlùdà sí orin mìíràn. Erin kárelé o wá jọba. Erin kárelé o wá jọba. ìwòyí ọ̀la tirẹ̀. agbádá máa ṣe kéré. ẹ̀jẹ̀ á máa ṣe màlà. ètìtì á máa ṣe yùngà. Erin kárelé o wá jọba. ìwòyí ọ̀la tirẹ̀.
wẹ́rẹ́. Agbádá máa ṣe gèrè. Ẹ̀jẹ̀ á máa ṣe bàlà. Èjìtì á máa ṣe Yorùbá. Erin kárelé o wá jọba. Erin kárelé o wá jọba. Tí ìjàpá bá tún ti rí i wípé erin ti fẹ́ máa tẹ́tí sí orin náà yóò tún yí i padà sí. A ó mérí jọba. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ A ó lẹ̀. mérí jọba. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀. Erin olú igbó. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀. Erin olú ọ̀dọ́. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀. Akíkanjú lè rí. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀. Alágbára lè rí. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀. Erin lọ́ba kan o. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe títí tí wọ́n fi dé ààfin ọba. Èrò pé lọ bí omi tẹranko tènìyàn. Wọ́n ń jó wọ́n ń yọ̀ bí ìjàpá ṣe ń kọrin. Inú erin náà sì ń dùn. Wọ́n ti pèsè àpèrè ọba tó tóbi kan sílẹ̀ láàrin gbùngbùn ààfin tí wọ́n sì tẹ́ oríṣiríṣi ẹní àti àwọn aṣọ aláràǹbarà sí abẹ́ àpèrè náà. Wọ́n ní kí erin wá jókòó sí orí àpèrè ọ̀hún kí àfọbàjẹ́ sì gbé adé lé e lórí gẹ́gẹ́ bí ọba ìlú Ayépé. Erin ń lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ sí orí àpèrè náà. Ó débẹ̀ ó sì jókòó sí orí àpèrè ọ̀hún pẹ̀lú ìgbéraga àfi yakata nínú kòtò gìrìwò ọ̀hún. Bẹ́ẹ̀ ni àwọn géńdé ọkùnrin róye pẹ̀bó mọ́nú kòtò náà. Àṣé ohun tí ìjàpá sọ fún kábíyèsí lọ́jọ́sí ni pé kí àwọn ọ̀dọ́ gbẹ́ kòtò gìrìwò sí àárín gbùngbùn ààfin kí wọ́n wá tẹ oríṣiríṣi aṣọ àti ẹní lé e lórí kí wọ́n wá gbé àpèrè ńlá kà á kí wọ́n sọ fún erin kó wá jókòó sórí àpèrè náà gẹ́gẹ́ bí ọba. Èyí lè rí ṣe o tó sì kó sínú kòtò náà. Báyìí ni erin lákàtàbú fi ìwà ìgbéraga rán ara rẹ̀ lọ sí ọ̀run àìròtẹ́lẹ̀. Ọba sì mú ìlérí rẹ̀ ṣẹ nípa dídá ìjàpá lọ́lá. Ẹ̀yin ọmọ mi, níbí ni a ó fi àdágbà àlọ́ alẹ́ yìí rọ̀ sí títí dọ̀la. Ẹ̀kọ́ wo wá lẹ̀yin rí kọ́ o? Mo kọ́ wípé ìwà ìkà kò dára. Ìkà ni erin tí ó ń ba ohun gbogbo jẹ́ tó sì ń pa àwọn ọmọ ọlọ́mọ. Mo kẹ́kọ̀ọ́ wípé ojú kòkòrò àti wọ̀bìà kò dára. Ìjàpá fi àkàrà olóyin tan erin nítorí erin ní ojú kòkòrò àti wọ̀bìà. èmi ká wípé kò dáa kéèyàn máa ṣe ìgbéraga. Bẹ́ẹ̀ ni torí lálá tó bá ròkè ilẹ̀ ló ń bọ̀ dandan. Ẹ káre láí ẹ̀yin ọmọ mi, inú mi dùn pé ẹ rí ẹ̀kọ́ tó dára kọ́. Ẹ pàtẹ́wọ́ fún ara yín o. Ẹ má ṣe gbàgbé wípé àwọn ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wọ̀nyí gbọ́dọ̀ máa farahàn nínú ìwà àti ìṣesí yín o. Bẹ́ẹ̀ ni bàbá. A ó tún pàdé bó bá dalẹ́ ọ̀la. Ẹ bá mi kí àwọn òbí yín o. Ó dàárọ̀ o. Ó dàárọ̀ bàbá.